إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، أرجو الله سبحانه وتعالى أشكي فنبي محمد صلى الله عليه وسلم وبنبي محمد صلى الله عليه وسلم وبمرأي أو صحابة وقوامتي ومن تجد صلى الله عليه وسلم تلاقي الهواء تيوبيتي وجيسا ترى في أرسال إلى هنا الأدب المفرد في الإمام البخاري رحمه الله تعالى قطوة بيدا لا يلونا أحاديث أما صور رحبا فنوا يبقى أن تقاتل تمسي الإمام البخاري رحمه الله تعالى لوني أنت أمين الله نبقى الإمام البخاري أون عقيداته بأون عقيدة الشيري بأون يوكا الإمام البخاري بأون الشيري بأون يبقوري بأون الشيري أنت فعل مقومني الإمام البخاري كيف كانت عقيدته بأون عقيدة الشيري تريكي لم جوا أو يما دي هذا رومي أنا مالكي إمتى الرجل هم مالك ni fi xam ay ba ko ni ba ko yes tori ko mo nigeria ni mi ha so yi pe ki wa ja akida re ani akida bi dan ash'ariya akida wa ash'ariya o ni mo ni ha be lo yi pe mo maliki sha akida ash'ariya lo mo ni e si to ma fu ara yi pe o n ko lo mi to ba wa ni be dan yi pe e je atele afwa ni bi fi kan wo re ti fi ku le ba ba kitab ati sunna mo ka ta le afa ni bi akida re ti akida re ba ba kini mo kitab ati sunna mo to ba ri be imam al-bukhari rahimahullah ta'ala ki da akida ta ona ka ma da da to ni bi e ko ta fe ko nbe o ma ke ko esi to fe ko ko esi o fe ko lo afa afa e mo ti ti ninu ke o ma ke o ga kini wa be ma akidatu kila di oka fai ta di oka de bagbanu wa ke ko lodo re ta di oka de bagbanu ko ri ke ko lodo re tori ke to ba lo ke ko lodo ja kida ro ba na pada ko ba ro ti ti e apo apo ne e to ba jo ma ke fo a ma sa ko ni da wa ye kini aye fitina sore en clear mi sore en clear qala husayn ibn muhammad ibn al-wadah husayn أما محمد أما الوضاح ومكيش ابن خلف ابن عفان أتبخيش ابن خلف ابن عفان كنا وصل سمعنا محمد ابن إسماعيل يقول أبو لأن محمد ابن إسماعيل أجود عنه هو ابن إسماعيل البخاري رحمه الله تعالى حفظ الكثير تعشان إذا مسيح الأدب المفرد يقول وفاء المصطفى كيلو صفر قولي كتبت عن ألف نفر من العلماء وزيادة إن تقول لي 1000 أفا نموتك كل دوم مر شافا لبابيو أو بابيو أفتح مالكم من الإبي أن تبقى طالب العلم أكيد قيمة يودافون يولوريفون كوني جوا فاي يوكلون kafe se kini kafe po olumaje mo kini maje mo na ki gbogbo awon afẹ yi ko won ja ofo ni sunna afa ta ja sey pe o ta won fi ko ina ni allah qala rasul ala so anabi so la bala be bo ya fa kan gudu ni bi subject ka ikeju gudu ni subject mi iketa gudu ni subject mi all the people, all the people who want to go to the missionary to the Kenya, walk once here now. She may call.
yóò wáyé ẹjú ẹni tó já sí pé òun nìkan lọ́kọ̀ ogun subject mọ́ àbọ̀rọ̀ yóò clear tó bá ti wá rí bẹ́ẹ̀ yóò dáká fún kámọ́ kí ó ń ṣe kiri ó ní àfa tó pọ̀ ìyá ló máa ń bi wípé tó bá dẹ́rẹ́ kí ó kalẹ̀ ọ̀ ní àfa tó pọ̀ wọn lè kí ó bá bẹ̀rẹ̀ kọ́ wọn nílá èyí ló kọ́ sọ fún èyí ló kọ́ wọn àfíìdá èyí ló kọ́ wọn àrùn èyí ló kọ́ wọn ajáfù kí ló fà torí pé kóníkálukú náà bá kẹ́kọ̀ọ́ ẹ̀ náà kí wọ́n lè mú oríṣiríṣi àwọn kí ni o àwọn àǹfààní lọ́dọ̀ àwọn àfá ẹ̀kọ́ iṣẹ́ àtúnṣe ra wọn. Afẹ́ lè mọ̀ ń pa Qur'an ẹlẹ́ mọ̀ ń pa Tajwid ẹlẹ́ mọ̀ ń pa ìlú Qur'an lábẹ́jú ẹ wọ́n àwọn àwọn lọ́dọ̀ oníkálukú wa. Ìmọ̀gbẹ́ ìbọn káàdì wá ní àfá bẹ́ẹ̀ afá bẹ́ẹ̀ lónìí ó lé ní kí ni 1000 àfá. Owó ìjọ kìí wáyé pé láwùjọ àwọn ènìyàn sọ ìrìnkì ló máa ń dáfà tó pọ̀. Ó wà ní wàlá pàtó ìlà àmàn kọ́ọ̀là àlìmà kọ́ọ̀lọ́ wà àmàlì wàlá pàtó àmàn kọ́ọ̀là àlìmà kọ́ọ̀lọ́. Ó ní àwọn afá tí wọ́n sọ yìí àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn làwọn tí wọ́n bá sí níbi abala àlìmà kí ló jẹ́ ìgbàgbọ́ àkíyèsí àwọn dá àwọn ìgbẹ́ lọ́dọ̀ wọn. Àwọn tí ó sọ wípé àlìmà ló kọ́ ló wà ámẹ́ ìdájọ́ ìgbàgbọ́ ọ̀rọ̀ ni àti kíni àti iṣẹ́. Ó wá lóhùn kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n sọ wípé ìdájọ́ ìgbàgbọ́ kí ló jẹ́ òjò kọ́ òjò. Wọ́n fi nílé fún wa wípé àwọn tó ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn kí ni wọ́n ní. Kí ni wọ́n ní? Ìbáàdàn sọ́ọ̀lì kan. Ìgbàgbọ́ tó jẹ́ sí pé ó jẹ́ ìgbàgbọ́ tí àlẹ́ sọ́nà lọ́wọ́ àlẹ́ sọ́nà tó ń lọ́sí kí ni o tó ń náà lé. Bàtó wá níwáyé. Ṣẹ́kù wa Muhammad ibn Sa'id ọ̀rọ̀ Sàlámù ḥafidhahu Allah ta'ala. Ó wà ní fàjánábà ḥafidhahu Allah ta'ala ahlal bid'ah. Al-Imam al-Bukhari pẹ̀lú tí wọ́n sì yí o wọ́n jìnnà sí àwọn onígídíà. Ìyẹ́wọ́ ń jẹ́ kọ̀fọ́ ní kálukú ọyí pé tọ́lìmù ìlú ìṣàlìmù ààlẹ̀ bídáì wọ zẹ́yìí wọn gọ́lẹ́ẹ̀lì wọ́n ìlú ìṣọ́rọ̀. Àwọn tó bá ti sọnù àwọn ẹni àmù èyí tó bá jẹ́ ọmọ kẹ́kọ̀ọ́ tó fẹ́ kẹ́kọ̀ọ́ kò ní lọ sọ́dọ̀ ọmọ kẹ́kọ̀ọ́. Wàá sẹ̀sà àfá tí wàá ní ibi. Àfá ìfò ló jẹ́ àfá tó jẹ́ sọ yí pé yóò fi aláàsọ anábì sọ ọmọ yóò fi rè é. Àwọn ni ààrẹ bídá ìwọ̀n àwọn ojúlẹ̀ sáwọn níbi díà àwọn onífẹ̀ẹ́ mi. Wọ́n lámìí ẹ̀tẹ́ lọ́kọ̀ ilẹ̀ àmì ààrẹ sùnà àwọn tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọ́n jẹ́ àwọn dání àwọn ni sùnà. Àlàbíyà ìsàkọ́ọ̀ ààrẹ ní mọ́tàkọ́rí àlàkọ́ àwọn tí wọ́n lọ gbọ́gba níbi àdìọ́kọ̀ tó jẹ́ àdìọ́kọ̀ òdodo àdìọ́kọ̀ òótọ́ òun ni wọ́n ní. Alẹ́rì jẹ́ bí yọ sọ náà. Àdéhùnkọ̀tà wọn sọ̀rọ̀ pàtà lọ́wọ́. Wàláì kò ṣe níyàsí. Wàláì kì í ṣe ìlànà. Wàláì kì í ṣe fúlàlà. Wàláì kì í ṣe kí ni o kì í ṣe àmì ọlọ́run. Tálùú wa Muhammad sọ̀rọ̀ máa ń wà ní ìlú ṣe náà. A jẹ́ sí pé àdéhùnkọ̀ mùsùlùmí ibo láti máa lọ́wọ́. Iná ìlú ìjà bí wọ́n sùn ní inú tí ràpá àti ibo sùn ó wà ní wà àtàkọ́dẹ́kú asáàbùkú rọ́dí ọ̀lọ́wọ́ àtọ̀. Irú àdìọ́kẹ́ta tó wọ́n sọ yìí òun náà ni àwọn sàárẹ́ àgbègbè náà ní kára sí ibi ìlú gbogbo ọ̀rọ̀ sí wa. A jẹ́ sí bí àdìọ́kẹ́ náà sọ àwọn ọ̀rọ̀ àdìọ́kẹ́ sọ ní ọ̀rọ̀ kó lára àdìọ́kẹ́ náà fi. Àdìọ́kẹ́ wọn sàárẹ́ àbánáwọ́ tó bá ti wá rí bẹ́ẹ̀ irú àdìọ́kẹ́ inú yẹ mùsùlùmí ní ara àdìọ́kẹ́ náà ni pé ẹni ìmọ̀ àwọn òun wà áwẹ̀ nítakẹ́ ní kíta kí n tẹ̀kọ́ ní ẹ̀yẹ yíwa kò yíwa tí ó yà ló yẹ aha. Àdìọ́kẹ́ Bùkhari wọn tún sọ fún wa ni pé àwọn pàdé àfà wọlé mọ́ ni o aha wọn pàdé àfà àwọn kan wà àpàdé nínú hijaz àwọn kan ní maka àwọn akẹ́yà ní medina àwọn akẹ́yà ní kufa àwọn akẹ́yà ní basra àwọn akẹ́yà ní wasif àwọn akẹ́yà ní baghdad àwọn akẹ́yà ní shara àwọn akẹ́yà ní misir. Gbogbo àwọn tó ń pàdé àdéhùn pátápátá ló ṣe ń gbé lò dáa.
wa gboro lo o wa na o to npa de yi a di oka wa ara re ni pe alladina qawlun wa fi'l bi pe ta fi yes oro ati ki tun ni ati shemu iye mo bi o ni baba la ki ni ni ma o tun wa tun so ni pe alladul qur'an kalamullah pe ta gbe ni qur'an oro allah subhanahu wa ta'ala laysa bi makhluq kaysa makhluq sabiyanu malum kero o tun wa ni awon tan so yi da ara ajo kan ni pe anna al khayra wa sharra bi qadar ni pe ori ataburu kala ko to ti se kini o to ti wa nle ni so le to e iyanu malum aha o tun wa ni ara o gba on kan yi o mo e wa fun o tun wa ni ara ti won tun ni ninu ajo kan ni pe lam yaqulu yukaffirun ahdan من آل القبلة بالثمن. أنت ما جابوا سوء بتوعك سوء بيني كفيري وش يصير ده وانا بيني كفيري وجاك وانا بيني كفيري وماتي وانا بيني كفيري وما بقول يس ليسوا تكفيري كي وانا يس أو لا شيء كي أو ما تقول شيء كفيري ده ما بيني كفيري أرا ما أو نسوي هم بيني شو لا يكلم هو لي وما رأيت فيهم أحدا يتداول أصحاب محمد صلى الله عليه وسلم لا نوافات من قبلكم وسيدك المواضيع سيدك هو سعداء بلوك تتبع بك وسيد الله تعرف ما بك هو سعداء صلى الله عليه وسلم أنا تبقى متى متى وما إيه وما أقبلي وما إبا ما رفعت أني هو سعداء صلى الله عليه وسلم أتوا أقبله هو لي àwọn tàbí sọ́nà pa wọ̀nyí yóò wákẹ́ àwọn àwọn àdìrí bí dáyé wọ́n máa ń kọ́ fáwọn ẹ̀kọ́ ìlú bí dáa ẹ̀mà ìsàkà dálẹ̀ àwọn tó yẹ kọ́ lọ́dọ̀ wọn ni yóò kí ni wọ́n kọ́ fún bí dáa ajẹ́sí fẹ́ mẹ́kẹ́kọ́ kẹ́kẹ́kọ́ lọ́dọ̀ àfáà tí ó bí kúrò sí kíní lọ sí bí dáa àfáà tí a ti mẹ́kẹ́kọ́ lọ́ sunna o fe fo mo yi to ba wa ni be ala fa ni dai an yumayiza bayna al bid'ah wa sunna ko se adayeri ko differentiate la re ta ko ni ni ati kini o ati sunna fa ya'mal bi sunna amal sunna wa yujadib al bid'ah awali ni kini ati ni kini so lo wa kle o to wa ni لا لا يوكا ولا يمكن وعلا ننازع الامر اهلا او تباتي ولولي ولولي ولي ادا ادا مولو ادا ادا وفايدة بيه وعلا ننازع الامر اهلا او تباتي ولولي ويا ويسي او تباتي ولولي وا اهلا ما في مولو كارا ويا كوبيديو افي بروتستيديو المظاهرات الاحتجاجات اتبع بيبيا نقلو ينسي wọ́n ṣe kí ní wọ́n ṣe ìwé ṣọ́rẹ̀ ìfẹ́ ọ̀rọ̀ tàbí ẹ̀lẹ́bàmù ẹ̀lẹ́bùkárí tó tàbí láwọn afá rẹ̀ kátọ́wọ́ pọ́ sí ọ̀rọ̀ tàbí ṣọ́ wọ́n fẹ́ gbọ́nà kálùkù àti ẹ̀tẹ̀kẹ̀rẹ̀ àríwájì محمد ابن حمد داوي وصفوا به هو بو لن محمد ابن اسماعيل توصي به احفظ 100,000 حديث صحيح متى مو مو 100,000 حديث طول لا فيها كده به 100,000 حديث مش كده طول لا فيها وأحفظ 200,000 وتوها 200,000 حديث غير صحيح تقول لا فيها أقول لا تيني أقول وين بطلع سفنه المام البخاري كيس ومن الطوى المام البخاري كيس صحابي نعني كوان دمتي يهانكر أبو هريرة المام البخاري كيس àwọn òhèrè tàbí sáàtì ìfẹ́ tó tàbí ọ̀fún ẹ̀rùn tó tó wọ́n dáhùn ti àǹkẹ́rẹ́
الله المستعان. كان يبقى 100,000 حديث تلالا فيها 200,000 حديث توجد منه شغلا فيها. هذا هو الإمام البخاري، وآية القمر في الحفظ وفي قوة الحافظة وقوة الذاكرة. ألا فوني لك أن تجري الدبايا وارمسي بتدعى ألا فوني لك أن يقول لس ألا فوني لك رسي بتدعى ما رسي بتدعى ألا يقول إسلام بني إبراهيم ابن معقل هنا صديقه ولكن لدى محمد بن اسماعيل المغربي طول صعيب مي في سنه ثلاثه مقر تموت بها الجامع الا امرا صالحا ايفيتنا العافيه ننجم او احاديث. وتركت من السحاب الطوال لحال الدول حوادث بما قلتنا العافيه مي قسمه كما تفع كده ما تفهم مين في كتير عشان كده يوم أول يوم بونج أو مين واحد هذا سيد كسوي مكان تامه يعني كتوم ما سيد كأو عارف سلالة فيها توه نايني نكمل ما بيه نبغى كسي بومي من على لحال الطول كفاكي إنك يبقى أول يوم فوار زيني ما في مدي ما نوني كتوم زيني توه أول يوم فوار هذا سيد كأعرف سلالة فيها كم نوني سوي مكان تكيني سوي مسلم كان But you are not. Try to be a clean. If it's a man, maybe tell them I don't have to cry out to the Lord. Come off in the cave, get it down. Call Ibn Abdish. Ibn Abdish. Oh, my God. Only Muhammad Ibn Ismail. Ege bi to bolo do opolopo na wa fa ti won so bi Muhammad ibn Ismail al-Bukhari rahimahullah ta'ala qadim Baghdad odi lu Baghdad ni ojo to ilu lo ilu lo le Baghdad fa sami'a bi ashabu al-hadith aw afala ni sibab aw kama ti wa de ko yo kilo ko yo Muhammad ibn Baghdad ابن اسماعيل البخاري اودي مو مو وورو كين مو صو اودي مو مو شي كيني او ما يا وورو او افشتم او وورو وعملوا الى 100 حديث فقلبوا متونها واسانيدها وجعلوا متن هذا الاسناد هذا وإسناد هذا المتن هذا ودفعه إلى كل واحد 10 أحاديث ليربوها على البخاري في المجلس. فرق الكلام. أنت ما سمعت يقول. وني أقول لي أما سيقوى هذه يعني. جاء إكسامينير. يا جاء سيقوى إكسامينيشن سيقوى. يقول لي. يقول لي. يقول لي. يقول لي. أو بخاري تقولي مها 100,000 حديث صحيح مها 200,000 حديث غير صحيح وقولوا لي ما جب وانتم تجيبوا حفظوا أولي إيمان تباشين إيش كيمين إيمان تباشين إذا أقوى دي سوهم ليدي جو حديث ملو 100 حديث أفا قدو إيه only matter only beginning only is night check it listen begin so we pay latobo abu aisha latobo abu abdullah latobo abu ibrahim latobo abu hanifa awon so wi pe awon gbo wi pe abu maryam awon so wi pe ko da pe ara jaye so re gle eyin bayi eyin ni a pe ni sanad oro ti won so ko geye o na do ni kini mo ti so re gle
ọwọ́ kó irú ẹ̀yìn báyìí ṣe kẹ́tì ní sí nọ́nà mẹ́lò ọ̀nà hundreds ọ̀rọ̀ tí yẹn sọ yẹn náà wọ́n fóhun náà ọ̀nà mẹ́lò mẹ́lò ọ̀nà hundreds ọwá ní ẹjẹ́ wa wọ́n ilẹ̀ mẹ́wàá láàrin ara wọn a wà fún wọn ní ten times ten ló wà hundreds ọwọ́ yìí tá a máa ṣe ni pé ṣẹ̀fọ̀ yìí pé atárúkọ kọ́ta pé ni wọ́n tún wà àyíbẹ̀kọ́ ìmí náà máa tún wà àyíbẹ̀kọ́ tí ìmí yẹ ó wá ní amámú tí ìmí yẹ àwọn àdùnkọ́ sọ́rọ̀ títí yẹ́pẹ́ tí nọmba tù àdùnkọ́ sí nọmba wà tí nọmba wà àgbẹ̀ sí nọmba kí ni ó nọmba tù wọ́n dára ní ọ̀dá wọn wọ́n ti àrùkọ́ yẹ ní ọ̀nà mélòó ọ̀nà hundreds kílá fi ṣe wọ́n fi ẹ̀dísámílẹ̀ ẹ̀dínmọ́ pọ̀lọ̀ káyé wọ́n yẹ́ ọ̀rọ̀ lọ́wọ́ tààrà aláwọ̀ kọ́tọ́ fún nígbà àbájá ìlú gbogbo ẹ̀ wà títí ẹ̀ tó dàrú ó wà tọ́ pé sọ ọmọ ilé yìí àdìmọ́ pọ̀lọ̀ káyé sọ pé nọ ní ìwà ó fi ẹ̀dọ́ fi lọ́dọ̀ títí lọ́dọ̀ títí mọ́ ẹlẹ́kẹ̀ẹ́dì náà yáre ó ní mímọ́ ẹlẹ́kẹ̀ẹ́ àwọn kan lára àwọn tó ní kẹrẹ ṣe bẹ ọkùnrin yìí kí ni yìí yẹ àwọn kan sọ yìí pé kí ni yìí ò yẹ àwọn kan sọ yìí pé lọ́tíkì wa kò ti ṣe kí ni o ti mú àtúntì kò ti gẹ̀ẹ́tì ẹ àwọn kan sọ yìí pé lọ́tíkì wa kò yìí ò ti dá lọ́wọ́ lójú. Sọ́dọ̀ ìgbẹ́ kábíyèsí máa pàtàkì àfáà tó kọjá yìí àfáà ńlá ni o àfáà tí ìfi ṣeré ni o ẹ̀dínlẹ́ àwọn alákọ̀ọ́kọ́ tó ka mẹ́wàá ti rí o ó ka mẹ́lòó ó ka mẹ́wàá ó ní àkọ́kọ́ tó sọ orílẹ̀ yìí iye tó dárúkọ yẹn ẹ̀kọ́ ló jẹ bí ló jẹ bí yẹn tó wá gbé fún sí kọ́ ló ní tí ló ní ṣẹ́gẹ̀tì gàrí ó wá ṣíbẹ̀ fún nọmba wá fún wọn tó kí ni o tó tẹ́lẹ̀ tí ẹ ó ṣíbẹ̀ fún nọmba tù wọn tó tẹ́lẹ̀ tọ́lú pé kí ni nọmba jẹ láti ẹ̀yìn wọ́n yà gbogbo ayé àwọn fáwọn sọ yìí pé èyí tó ń ṣe àwọn ní ìmọ̀ jù nínú ọ̀rọ̀ rẹ̀ kì í máa ṣe àdísì tó kà láìtì fọ́ èyí tó ṣàwọn jù ní ìmọ̀ ní wípé èyí tí wọ́n dàrú yẹn lọ́nà mẹ́wẹ̀ẹ̀wàá lọ́nà tàìsẹ́ẹ̀ ó lè sọ ní pípọ̀ ẹ̀ kan ó lè tó ti háyé lọ́pẹ̀ náà lọ́wọ́ akẹ́bẹ̀ẹ́sì ó tó ti háyé lọ́pẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ẹsẹ̀ lábẹ́ ìyẹn ó bù wáyà tó bá débà ìbáwò lùhà ìkẹsẹ̀ ní ẹ̀mí sí ẹ̀yẹ o àfáàgà ni o àfáàgà ni o olùmọ̀ ni o alákòóyẹ sí ni ẹ̀yẹ tó alákòó sáfà bí láti lè dúdú tó sún súnà níbi tí wọn kó jọ kò sí èyí tó lánàá fi àtúntà nínú ẹnìmọ́ gbogbo káàsì tọrọ ìgbìlẹ̀ àti ìmọ̀ ìmọ̀ gbogbo káàsì díẹ̀ díẹ̀ nìyí o àbí àbá sọ̀rọ̀ àwọn ọjọ́ àlà kó bá wà kẹ́ mu ẹ rí wípé yín tí wọ́n ṣe ni wọ́n ń gbà sọ wà láyé wọn wọ́n sì láyé wọn yín tí wọ́n náà bá ṣe kó tó lọ bá ṣe kíkì òun lẹ́nu wà á البخاري كان شكل كان هو هو وكيو لا يفور وجا بس الحديث لك انه امين لك ولا بتاع لك اي بقى نعم قال الامام البخاري رحمه الله تعالى الامام البخاري صلى الله كان هو شكل هو وكيو وانا حدثنا سعيد بن ابي مريم سعيد Bàbá Mariam ó sọ̀rọ̀ fún wa ó bá wa sọ̀rọ̀ kọ́ọ̀lù ó sọ fún wa yìí pé àkàbára na Muhammad ibn Ja'far Muhammad ibn Ja'far ọmọ àbí kìfì ó fún wa yìí ó òun náà sọ yìí pé àkàbára na Zayd Zayd ṣe kí ni òun náà fún wa ọmọ tó jẹ ọmọ Aslam àti Àtọ́ látọ̀dọ̀ Àtọ́ ibn Yasar àti ibn Abbas látọ̀dọ̀ Abdullah ibn Abbas ṣe kílẹ̀ bó kílẹ̀ àwọn kan kí ni wọ́n bá gbogbo rẹ̀ bára kan láwọn fìkọ àwọn kan tí wọn dàgbọn padà lójú rí ẹ ìbọn bukari lójú rí ẹ tó lè tàwọn kó padà ẹ
e wo lapoju nsin iru eyi ta kai e wo adi number 2 number 4 ka wa do lo sin adi number 3 ka wa pe adi number 3 versus number gidi o number 4 another bad awu adawu awu la ba ko ka se kini o ri correct latara kini latara hifdhu ma I have to also give you to Lada. Sorry, I did. I want to say, I know I tell what you do. Only Arab and Kawaka. For God, oh, I saw from the day. In the half of tomorrow, in me, oh, more kind of see on the meeting. At your wedding, you made again the end game study on the meeting. Yani se kini yani ke study si omo mi ni oni inni khatabtu imra'atan o konu si tabi omo mi ni mo wa konu si kini be se pelu e mo fe fe ni konu so mo kini for fun se ya boye mo se for fun abi mo fe date o si date no stop abi mo fe fe for 2 years to be whatsapp that do ni ilu kan o si de no stop to ba be fe o mo se kini ko fe fe o o wa mo ke so ko ni ga fa ba an ta ki ha ba de ti de ki lo so o ko lo ko la wo jo so bi ma so ko mo de fe a ba wa ro wa o de fe mi ga to ba di fe ma ko bu so la pa so Wariya ti wa je ni wa ju ala. To ni mo lo ko won mo ri pe ti ma kan so de mo fe fe. To lu mo gba. Ala lu mo to daju fun wa. Asa anta ifu shay'an wa huwa sharrun lakum. Wa asa anta tarau shay'an wa huwa khairun lakum. Wallahu ya'lamu wa antum la ta'lamun. Ha, bo ila mo jai mo bo lo fe ni se. Mo bo lo fe ni se ara. Ibi ti ori wa ara lo se kini. Ala lu mo. Sọ̀rọ̀ kílẹ̀ wọ́n ní wọ́n ní wọ́n fẹ́ fi ẹ̀ kí ló bí yẹ sọ wọ́n ní mi fi ni a jẹ́ sí pé àtòní kọ́ ni omi ní ti máa ń sọ ike mi ṣe kí ni mi ní interest ó dẹ̀ ní reason ó dẹ̀ ní jẹ̀ ní o ó sì má jẹ̀ fún wa kò ká òun ní kò ní interest class ẹ̀jì má bá ti rọ̀ sọ̀rọ̀ kílẹ̀ kò wá ṣe pé wọ́n sọ pé mo fẹ́ ọ wà bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ káàkiri awo ye awo ma ti o sun wo ye ma buru ko ko ma ba ko ni ti itakala pa ya ma wa lo ke so bi ni kan o bi lo se kini ko gba ma bu gba o ni gba wa khataba ha gairi e lo mi wa ke mu si fa ahabbat an tankihu wa la ha wa lo fe fe ma fe ejo se mi ya abi mo to sara abi mo ni body odo what oni ka pelu choice pelu kini pelu choice eh mo bi ni gba bi kan wa lu lo wa fun e ti si we ara ni mi fe ise ta la ka yi mo fe fe to ni bi se so ko to lo ka ku ni wo yan to la ta la ka ko je kini ko si la ti se o ya ra ni to mu to wo te ni yo I'm not interested. Shout out, Clem. What if I get to Aria? Faculty to Ah, would tell me, Lord. I mean, you look good. What's again? Ah, anything you can see. See what now? What do you can see to what now? Ah, you hear me. Oh, that mind me. Oh, that great me. Kini wa se fun fako dani to ha mo ba pa kilo se kule se lo mo o ba pa ta lo pa o bi ni tori ke ni e jo ma bi lo na o ti ti wa mo se ka ke se eh mi lo fe lo poison ni kule ra wa ya kila kona pa wo o mo mi ni emi kẹnu sọsọ kó gbà á kọjá yìí láàrin ńláńlá torí kí òun ti ka kó gbà á ó fojú mi gbolẹ̀ pátápátá lé ní kí mi kẹnu sí ṣé ó mọ mi ni
se get me so wa de laye o wa se kini ye ni pe awon ti awon ifi lodo wa o wa se kini o de laye bu source apo e bi asa o won mo la mi muda ahad al alam afghans e muda abasi ti e abe mo muti al habr al faqih al turjuman lil quran al sahabi al jalil e be ko رضي الله عنه شو يا ابوي شيء كلام يقول لك اها نعم كيف انا اعرف هذه تفاريني بحديثي كيف اعرف تفاريني تفاريني بحديث بس هذا سي كلاش شو كلام شو كلام سوا شو يوا اها ما يخاف من الحديث او باتي اي غاب ني بحديث الشيخ الكريم افكم به بيان تواقع عبد الله بن عباس رضي الله عنهما ودقه تعبيره لانه قال اني لا اعلم ولم يقول لا عمل اقرب بالتقرير وانما قال اني لا اعلم عملا اقرب الى الله من بر الوالده فهذا من تواضعه ودقته في التعبير. اقول لكم في بحديث عبد الله بن عباس اريد تدبره اني لا اعلم اني وما ابي تصور لي يتهدي بالي كوسو لي ما نو كوسي شكا ايوا كيلو سو اني تي اني وما يجي تو جاسي بي اومي اسو ما ابو الله تو تو كيني يسي دا ستا لي او سي ياو اي وان تو ما سي بي عبد الله بن عباس متواضع اي زوني تي لي بالي هو عالم جليل افاق هو انتم مسكين جاء فا كنتم مسكين ماشي كده كده ما دي تي با هو انتم مسكين كده جاء غوما كنتم مسكين كده ماشي كده كده ما دي تي با هو انتم مسكين كده جاء ولو كنتم مسكين كده ما دي تي با ان التواضع من خصال المتقي وبه التقي الى المعالي يرتقي ألم يقول ومن العجائب عجب من هو جاهل في حاله أو هو السعيد أم الشقي أم كيف يختم عمره أو روحه متسفل يوم التوى متسفل أو مرتقب. نعم قلوا لي كتبت والكبرياء لربنا صفة به مخصوصة فتجنب لها واتقي. ارقوني تواضع اصطلي لي امي وما سكت جوايا على ابي وبي سامع يقول موسى عليه الصلاة والسلام وش واس نيوتن wọ́n ṣe ṣe gbìyànjú ìgbìyànjú ìgbìyànjú ìkàlá àwọn ọmọ orílẹ̀ èdè wọ́n lè jù ìjẹ́ oúnjẹ ní orílẹ̀ èdè ẹni tó nímọ̀ jù yìí ìjẹ́ oúnjẹ yìí ló ìjẹ́ oúnjẹ lórílẹ̀ ìjẹ́ oúnjẹ lórílẹ̀ tó ṣe gbìyànjú tó nímọ̀ jù yìí kí ló wá sọ Oni ko je ko se. لقد لقينا يمكن من سفرنا هذا نصرا انتو صويا كنت يوما مو شيريني بس بلو انتو في سيدي كينيو
wọ̀lọ́wọ́ àádẹ́. Bẹ́ mi ṣe máa lélé yìí o, ó kò sẹ́rọ mi, ṣùgbọ́n wọ̀lọ́wọ́ àádẹ́ yẹ kò àádẹ́ ma. Yẹ ló máa ń bí ọ̀rọ̀ wọn fáwọn ẹgbẹ̀rún àádẹ́ wọ́n mọ̀ àádẹ́, wọ́n ti jẹ́ tán. Kíkẹ́ ti mi sẹ́, a jẹ́ sí pé ìyàn mú kàtà sí kí ni àtàwọ̀ àwọ̀ ìtẹ̀ríba. Àwọn àríkọ́ níbi ọ̀rọ̀ dání, ibùdó àbáṣọ̀rọ̀ ọ̀pọ̀ àwọn àrùn. Owó ọ̀sọ̀ àbí yóò jẹ́ nìyẹn. Ó jẹ́ sàbí ńlá, sàbí àgbà lára wọn sàbí ìgbìdó oòrùn tààlà fún níbà. Àkọ́kọ́ náà ọ̀rọ̀ tàbí mú bẹ́ẹ̀ rí. Ẹlẹ́kẹ̀ẹ́jì mẹ́ẹ̀, jàwáàzù ṣètìbà ti rọ́jú ní pàràtà ní orí ìlú ṣàwájà. Kò sí tó tako, kọ́ mi nìyẹn. Kó lọ propose sí obìnrin tó ṣe kí ni ò tó fẹ́ fẹ́. Kò sí tó tako nínú fi ṣe. A tún nílò stage mi, ká lè yí sí bàbá ẹ̀, ká gbọ́ ọ̀dọ́ bàbá ṣe kí ni, ká gbà lọ́wọ́ lè. Ṣọ́ra ìpínlẹ̀. Nọmba kí ni? Nọmba 2. Number 3, jawazu inkari al-maqlubati az-zawaj in lam taqda bihi. Ani ti aba propose si o wa pa mi se fun una. Ti ko ba like e lo se ki mi like. Koda ki ba be so pe ko fe ani ki ni I'm not interested. E be won lo mi to less. So ya boy. Ba won lo mi to se ni to less. Bo ya baba yin mo ni. Ba no. Inde mi mo ara mo ri yo pa je owo to ni. Ẹmọ àwọn ọmọ ìjàwó sáyé owó olùmọ̀ràn ní sáájì àjò àti ìbàlá àjì àwọn ṣe olórin ní wọ́n ti ẹ̀mọ̀ gbẹ̀lẹ̀ ní ẹjọ́ sí àjì. Àyè bẹ̀ bọ̀lú, àwọn ẹmọ ìjọkú fowó tán wà jẹ́ kó wà padà sọ́wà ní ọ̀tá ara wa. Ajá sí pé tó bá propose síyàn ó tọ́ nínú òfin ẹ̀sìn tẹ́lẹ̀ ò bá ní dírẹ́sì sí kó sọ pẹ̀lú àpálẹ́ wà ó ní títí wọn náà àwọn obìnrin mí náà wọ́n ní lákàì. Àwọn àríwá sáyẹ̀ rí wà mọ́lá ìpropósí. No, àbá mọ́ fáwọ́ ìlú, àbá ní fáwọ́. Àwọn àlọ́bà, Mariam, ṣe ò rí pé lábáyé wà ìpropósí. Zainab, ṣe ò rí pé lábáyé wà ìpropósí. Aisha, ṣe ò rí pé lábáyé wà ìpropósí. Bọ́ yẹ bẹ́ẹ̀ ni ẹjẹ̀ ṣe kíkí bẹ́ẹ̀, àwọn bá yẹ kí ni ó, àwọn bá sí bẹ́ẹ̀ ni ìjọbọ̀ Ẹ lápájá, ó wá sọ káàkiri, ibi gan-an. A tún wá rí ọkọ ẹ̀, ṣe o mọ̀ ìkíra ara ẹ̀ di purpose yìí rí. Kí ló ka ìkílẹ̀ bàkà? Kí ló bàkà? Ẹ mọ̀ ẹ̀sìn, ẹ ẹ̀ ó dúró ní ọ̀fẹ́ fẹ́ ni. Kò ló ò sí kò ó sì láìkì ẹ̀, ó lè sọ wípé ọ̀fẹ́. Ó lè kíjà ókú náà lámọ̀ ẹni ẹ̀ kí wá ní máa ṣe kí ni ìgbà ọ̀rọ̀ ẹ̀ wá tẹ́ kalẹ̀ ẹgẹ́ bí àtẹ. Gbogbo ayé àmọ̀ ẹ̀kọ́ ṣe kéjì lẹ̀ rí. Nítorí bí nígbà kìí ṣe fẹ́ fipá fáàrí ni o. Ní pé àwọn tó bọ́ sí wọ́n ti pọ̀ ẹjọ́ ṣé ó nà lórí wọn. Ṣé bá wàá ṣe pọ̀ tó ni wọ́n fẹ́ túmọ̀ sí pé kò ṣe ní fáwọn tó yìí. Tẹ́lẹ̀ fi wá propose ṣe tó bá ti dà gbà lẹ̀ kan náà. Obìnrin mi rí ó ní ìgbà níbi kí lọ lábáyé propose sí mi. Wọ́n dẹ́ propose sí mi, wọ́n tó propose sí mi, wọ́n tó propose sí mi. Ó wá kájọ àti di 20 àti àmì ìrọ̀lẹ́ àti 30. Ó dówó fún ẹ. Ìyẹn kọ́. Kó dẹ̀ gbígbà sí pé ẹnì kan lọ́kọ̀ propose sí ẹ tó nífẹ̀ẹ́ ni ẹ. Kálá tó ti parí. Ó ń tẹ̀lé náà ní òbí ẹ. Má ṣe rà o. Kí ni àwọn o? Àwọn mímọ̀ wà ní ẹtí àwọn oníwò lára o. Má ṣe bá wọn kọ́kọ́ mi nìyí o. Ó kọ́kọ́ mi nìyí o. Lọ ṣe ìsìnká kò tún kó ṣe nígbà ṣe kíákíá. Kọ́kọ́ ṣe pé ẹyẹ fún mi ní ọjọ́ mi ta sí. Àtọ́ wọ́n tàn rẹ̀ jẹ́ ọ́n ṣe kí ni wọ́n tàn rẹ̀ jẹ́ àbí tó wù ẹ́ tó wá kọ́kọ́ ní disguise ẹni pé kò wù ẹ́ àánú ìkẹ́ ni náà ó lè wù ẹ́ ó lè máa ọkọ̀ dáadáa mú lọ́kọ́ lè máa ẹgbẹ́ pé èmi ṣe kí ni ó mi yìí sí máa lò bìrì bá dọ̀kùnrin láwùn ọ̀pọ̀lọpọ̀ kúrò àwọn jọ́sìn wọn fẹ́ dà wọ́n mọ́ wọ́n ṣe ṣe jẹ́s Bọ́lá rẹ̀ dá, wọ́n dá o, wọ́n ti kí tó sí mi, ẹ̀yìn ìyìn rẹ̀ rẹ̀ wọ́n tó ṣe kí tó sẹ́nu mi, àkọsọ fún ọgbà, ní ṣe sẹ́nu mi. Ṣèpàtó sọ fún ọgbà kí wọ́n tẹ̀pà tiẹ̀ pé jọ́ ọ̀dẹ̀ jọ́ ọ̀dẹ̀ jọ́ ọ̀dẹ̀ jọ́ mi níṣẹ́.
ayé tí ma fi kátírà ayé náà dájú ṣọ́rọ̀ klẹ̀ tó wá lè ní pé tó bẹ́tọ́ ní kọwa kẹnu sí ọ tó bá ti yọ́nu sí ìgbà tó bá yọ́nu sí túlẹ̀ lẹ́kànlá tó bá ti wá túlẹ̀ ní ọwá ní wá sọfẹ́ lómi tó bá padà fẹ́ ní pé ó sọ́pù sí mi ní yàrá nínú lọ́kọ̀ ṣe kíjú àá tí wọ́n gbà wọ́n fi ẹ̀tá ní sí méjì ó dá ìjà bẹ̀rù àlọ́ ṣe bí wọ́n gbà ó lè ti mú wọn ṣọ́ yà lóye nọmba kíni nọmba kí lásọ yẹ nọmba tírì lára àǹfààní lẹ́kàá yàtọ̀ àmàrí mbẹ̀ ṣẹ́gẹ́ tí mi sì wọ́n ní pé ọdí yẹ̀hí ju hádọ́bù àrọ́jù lè mú ṣára kàtì lè sẹ́yìn rí fi máa hàn mí kú náà wà ápù àbẹ̀ náà kó gáyìn wà ní yóò lè kíló níbi tó ti kíló ìbínú ti gáyìn látara ìpẹ́ tí a fẹ́ fẹ́ ẹnu bí ṣe kíló ẹnu mi náà kọ́ ní sẹ́ńtì ẹ̀kẹ́nu sí pàápàá jù lọ́jọ́ àgbà bọ́n tí ẹ̀sìn láti nínú ọmọ látàrí ẹ̀ náà ẹ fi ní aláàkọ́kọ́ pẹ̀lú léyìn òkọ́kọ́ pẹ̀lú mi tí kò wáyé mímọ́ bára lọ bára kẹ lọ́wọ́ náà wà aláàfin bára kẹ sí fẹ́ mi léjì gbogbo ló kàn wà lẹ́ẹ̀tì mọ́ kọ́dá gbà tábàjọ́ bẹ̀rẹ̀ kọ́dá níbi náà nígbà yẹ́ tí mo lè ṣe kíni okùnrin fi nílẹ̀ ẹ̀mí kọ́ ẹni tó bá ti wá ń pààyàn báyìí a ṣe lè sí àkókò ṣe kí n kú tú àwọn ìṣòro aláwọ̀ sọ̀rọ̀ àwọn ọ̀tá àdá kó dẹ̀ súnmọ́ aláwọ̀ sọ̀rọ̀ àwọn ọ̀tá àdá gbogbo àṣẹ lágbára ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àbúlá ìmọ̀ náà bá sílé ọ̀gọ́ àrùn gẹ́gẹ́ bó ṣe kí ni ó ṣe é ṣe níbi àdífì yìí náà a ní ìdí tí ìmọ̀ kò láti ẹ̀dá sí ìyàwó nítorí dárúkọ nípa àrí tó dárúkọ ẹ̀ kí ló ní fásí bí ó rú ẹni wá nìyà káti ẹ̀dá sí ìyàwó tó ní pé ìyàwó aláàlú sábà bí a ti tètè rí ojú rẹ aláwọ̀ sọ̀rọ̀ àwọ̀tọ̀rọ̀ sọ́rọ̀ ẹ̀kẹ́ ó di mélòó bá mọ̀ ó di mélòó ó di bá mọ̀ ẹlẹ́kẹ̀fà ń bẹ̀ òun náà ni bí ó ń bọ̀ يقرب الإنسان العاصي إلى الله تعالى أكثر من الطاعات الأخرى. إذا سيدي أمم رسوم الله جدا جوا ما يتلي ميت يا تسي إذا سيدي أبي. أجا سيدي فاست وين أو ولكن برو الوالدة كسر استاذ سيدي يا لو نشوف واحد إني لا أعلم عملا أقرب إلى الله عز وجل من بر الوالدة. سوري كلام. أنا بقول إيه. أقول مثلا دليل على أن باب التوبة مفتوح للمذنب إذا وقع في ذنب من الذنوب وهو على قيد الحياة. أنا تبى سوي بناي. إلى تتوبة وشيلة. ala yi ni fúríjì ṣe mẹ́kọ̀ọ́ aláìṣẹ́ kí ni ó yí ni fúríjì ẹjọ́ ẹjọ́ wá fi àdíjì náà ẹjọ́ fi ní káfí gbá ilé ẹjọ́ ẹgbẹ́ arákùnrin kan ó pa ẹ̀yà 99 ìyá kí ló pa 99 ọ̀rọ̀ orí kan ọ̀rọ̀ apálẹ̀ lẹ́nu ó wà ló bá ahmed ó lọ bá olùjọ́sìn kan olùbá olùjọsìn kan bó a sọ fún yín pé àlì àtẹwúgbà mo ti pààyàn 99 sọ́dọ̀ àforíjì ni ẹni ọ̀daràn ó pa 99 yọ ọlọ́run ní foríjì ẹ alákú. wá pa àwọn náà wá ní mẹ́lọ ọgbọ́n ọgbọ́n ọ̀rọ̀ sí ẹni ẹni já wáyà ẹ kó o máa kí tó bá gbọ́ ọmọ kí mo ní kò ní ṣe kí ni kò ní fún ṣe tó wà lọ ó wà lọ bá ààrẹ ní ọdún jẹ àfà wọn ní àfà ó ti pa ìyẹn 100 báyìí àníyàtọ̀ bá ṣáàlẹ̀ lè foríjì olùdarí ẹni náà ta sọ yí pé àlọ́ lè foríjì ẹ̀ kò sí ẹni pé ìyàtọ̀ làyìnà ìrànlá làyìnà ìrànlá ó yàtọ̀ sẹ́yìn tó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ẹni tó bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ẹ̀sìn láfi yanjú ẹ̀ ẹni tó sọ yí pé ọmọkọ kọlọ bọ ọkọ ma owó kú owó bẹẹ tẹ nǹkan ló yí ń tiẹ ìyẹwò àbúsọkúsọ pàdánù àríyẹsì
tọrọ fẹ́ ẹni fi àfáàwẹ̀ àrídù ẹjá padà sí ìkíní إلى البر وتقوى وأعدل قاصدي فإن فقيها واحدا متورعا أشد على شيطان من ألف عابد تبقوا 1000 أو تجول جوسين تبقوا كالي أوا في أفاية كالي afẹ́ ìkẹyẹn ma fún ẹ̀ṣù ní problem tí a ọmọ 1000 ilẹ̀ fún ẹ̀ṣù sọ́rọ̀ ẹ̀kẹ́lẹ̀ a fún ní problem yẹlú fà á o wá ń sọ fún mi afọ́ àwọn sọ wípé a lóò wà á rí taúgbà níbi àpàdà yẹn ní pé ẹni tó bá dẹ́sẹ̀ tí ó ti kù e ó tó yẹwà bá yí pé ẹjọ́ ṣe mo lè rí taúgbà túbà aláṣẹ́kiri aláàgbàtú túbà rẹ̀ ọ̀wá ń sọ pé a lò ọ̀daràn kutuba kawo mo ripe atawo to teju ma ma na to ba ti tuba e to se so bi e afallahu amma sala ala shikini asa mo ku e to re fe so clear no a na mo ko mo ipe ninu ese to to bi je wo ẹ wọ́n ni ṣẹ́tí àwọn atúmọ̀ àdó àforíjì àforíjì ṣẹ́dùkù kò jù kí lọ ó jù kí ọmọ ààrẹ tàbí ọdún tàbí wàlẹ̀ forí ṣẹ́dùkù àgbẹ̀kọ̀ wà ààrẹ tàbí forí ìwọ́n náà tẹ̀ wà wà nà lára forí tí wọ́n sọ́dọ̀ àpá láti ṣe mẹ́ẹ̀mọ́ kó lè jìnà sí ibi tó bá ṣe kí ni tó bá ti rí kankan kú yẹ ṣe ìyanu fa níbi ẹta tó bá yọ lóyìn wa ṣe ìjìra ṣọ́rọ̀ kílẹ̀ wa ṣe ìjìra tó aláṣáàbí ẹsẹ̀díà àwọn ọ̀rẹ́ tí ó dá wa ṣe ìjìra àwọn ọmọ rẹ̀ yìí ní ṣe ìjìra tó dá ìlú tí ó bá ti dá wa ṣe ìjìra wa lọ sí Sọ̀rọ̀ ìrọ̀lẹ́gbẹ̀ṣẹ́ àti àwọn ọmọ ìjọba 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 ìj